Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification bell so you will be notified for more upcoming videos. The merit of it. If you look at that blur video, what do you make out of it? Nothing. Okay. How do we link this video to 10-minute video? From 10-minute video, phone, because that from there you can do full forensic of everybody in the house. That is how you crash a case. Yomi knew that police are not working on the 3-second video. Yomi came out and was praising the police. Baba Mohbad from onset has been shouting, do full forensic and do full forensic. No. You are saying that Baba Mohbad doesn't want Adura to be. When Adura was arrested, did Baba cry? Did Baba go there? Baba doesn't want. All the lie that Baba doesn't want Adura. All the lie that Baba was arrested. I don't know why if people don't think well. Adura has been arrested. Baba did not run to police station to go and bail Adura. My son is not there. Baba, anybody who is involved, I don't care. The same Baba that went to the Osontu over in Bami and told the police, even if it is Adura, charge the case to court. Baba said, charge that case to court. I don't want to know who is. You now tell me that the same Baba is hiding. If Baba is hiding anything, will Baba sue DPP, sue Lagos State government? DPP and police shame Baba that this man is only pretending, is shielding his son. There's no evidence that anybody has taken any step. And Baba is saying, oh, this step that you are taking is affecting him in any way or the other. So if you may just bring it one narrative, cook one story, it's not different. That's why I laid the background of the CCTV to see how he now brought. He sent the number of the. God, I told us that the neighbor refused to. The neighbor only released his email. So Baba did not have. They got to the house, to the street. They were calling you that you contacted. You did not give them even the identity of the neighbor. If you are talking about the person that Biodun Lawal, when Wunmi went online from Mohbad's house or street, that lady follow Yomi. They were interacting. It's not as if it is Baba person. It was even on Yeye Kudi's platform. They solidified their relationship. They were exchanging things, and from the way Yomi conducted himself, right from Yeye Kudi's platform, and from people like Biodun Lawal, they started doing their background check on Yomi. That it seems this guy is just extorting the public. So they were the one who now suggested Sheyi. Sheyi was now packaged as a lawyer who was going to the neighbor's house. You understand now? People have been running, they have been having their doubts. So when Yomi gave them a particular number that he was living in the estate, they discovered that the person was not living in that estate, was living somewhere else. That this could be another setup that Yomi just want them to walk into a net of somebody to sell another lie to them. So it created the doubt. He's never consistent.
is the one who ran out of the country, is the one who raised fear. So if he is now afraid, are you not the one who entertained fear and even broadcasted it? If the neighbor has told you, why do you need to send anybody? The neighbor was not expecting anybody. He was expecting a court order. Go and work on the court order. Serve the man. Amori, at the time that the neighbor asked for court order, why can't Yomi say, okay, this court order, can you give me your name? I don't need your telephone number, so that we can serve you the order. At least a court order will be specific. It will be a specific order that so person said has a CCTV in the compound. The court will mandate the person to give access to the police to check the CCTV. Can you get a specific order without the person's name and specific address? The person must have given you full detail. Not that go to the area, I will share my location. I will share my location with you. Location with for what? So when you now look at where we are today, on this 3-second video capacity to crash the case, your main focus is on something that we trend and will be able to get donation. That's why it go to a platform where you can give them special title. Do you know how scammers operate? Amori, we all know. This fake celebrity endorsement. And that's why he went to Latisnet platform and was hailing him. You are going to be number 1 on this justice. Even if you are not a frontliner, if you are not in front, even if you are not on ground, but one raising the money on this platform, you are the one doing this. It's all gimmick to just get donations from that platform. It's now what is telling them now. It's telling them now that some people are blocking his moves. Tell me one single move. One single move. If not distraction. Because he's not the one who discovered that there was CCTV in the house now. We discovered this before now. Before he came into this justice for mobile, we have been asking for full forensic. Is the forensic on the 3-second whatever. If Yomi has joined us in challenging police, we are not condemning them. They are good officers. There are those who are still willing to work. There are some who are in the background and are ready to work. But Yomi told us that the commissioner of police, everything is set, we should go and rest. They are on top of the game now. They will have to run. They are on the run now. They are running at skater. They are doing this. How can you now be telling us Baba Mohbad is a problem when you have a commissioner of police who is your friend? Conference call. I will join you later. Okay. Yeah. Thank you. Olabisi, Mami, ẹ mú ti ṣe fẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ ti rí? Ṣé you can hear that now? Yomi Ole. You see? So, bá ṣe máa ṣe ń sọ debating talk yẹn. Ẹjọ́ báwo náà ṣe ń sọ náà? Báwo náà ṣe ń conclude? Mo ti gbàgbé. Ẹjọ́ bá mi conclude. Tó bá ti parí debate. No, ṣé debate ni? With this few points, with my I hereby concur with few points of mine, I hereby conclude that Yomi is hate. I thereby conclude that Yomi has gbé Latisnet ní gógó. I hereby conclude that Yomi has been able to gbé Latisnet ní gógó. Mr. Lati, Yomi ti gbé yín ní gógó. Truth be told. Ẹ lè ṣe ṣòfò mi lọ́la o. Yẹ o pé mi gan-an kí ẹ.
With this few points of mine, I hereby conclude. Submit my thought that Yomi has successfully send the request. Mr. Lati, ọgbẹ́ yìí ní gógó. Kí ló wá dé wá serious pa? Lágbára. Number 1. Yes o. Báyìí kí network tún jẹ bọ́ o. Wàá tún ní mi ò gbẹ́sẹ̀. Network ò lè já mi bọ́ kò sì gbádùn. Ìyá Ọ̀yọ́ ṣe wà. Same to you. Same to everybody. Happy Mother's Day. Ẹ má bínú. Happy Mother's Day o lórúkọ Jésù. Àmín. Àmín. All the mommies in the house, happy Mother's Day to you all. Àjọṣe mi ni o. Ó ní bá yín nínú bojì lórúkọ Jésù Kristi. Amen at everybody. Ẹ̀yin tẹ́ ẹ ṣe wàhálà ọmọ, ọ̀nà lẹ́jẹ̀rì ọmọ lórúkọ Jésù. Amen. Our beautiful mothers in J4M. Happy Mother's Day. Happy Mother's Day to you all. Yep. Ìyá Wúrà. Àlùbáríkà Ọlọ́run. With these few points. Kó máa bá gbogbo wa lórúkọ Jésù. Wúrà Bùnmi. With these few points. Ẹjọ́ sọ́lọ́pọ̀ kan nẹ́tíwọ́ọ̀kì mi ò dáa. Èmi ó lè já mi bọ̀. Nẹ́tíwọ́ọ̀kì yìí ò gbádùn látàárọ̀. Mọ́mí Princess. Go on, son. Mi ò mẹ́ni tó jókòó lé nẹ́tíwọ́ọ̀kì wa láti ìjọ láti last month. Ìdí arẹrẹ ló jókòó lé. Ìdí arẹrẹ. Èmi náà ti mọ̀ pé ló ṣiṣẹ́ ọwọ́ Yọ̀mí ni. Èmi náà ti mọ̀ pé ló ṣiṣẹ́ ọwọ́ Kébé Súpà ni. Omi kan fi. Ìyá ẹlẹ́rìí lẹ́ni. Happy Mother's Day o. Sexy me. Happy Mother's Day. Mommy Princess. Happy Mother's Day. Mommy Lérí Olúwa. Happy Mother's Day o. I am not Liam father. Torí mo mọ̀ pé ẹ̀yin lẹ wà bẹ́ẹ̀. I am not Liam father. Happy Mother's Day. Ṣé wò ní sọ fún yín pé ẹ̀yin lẹ́yìn Liam mi? Ṣé wò ní sọ fún Liam fún yín pé ẹ̀yin lẹ́yìn Liam mi? I am not. Ó ti jẹ́wọ́ Èmi ò mọ̀ o, kò yé mi o. Ó ti jẹ́wọ́. Ó sọ fún ọlọ́pàá. Wùmí ta ni bàbá bébì. Wùmí ta ni bàbá bébì wọn ló ti jẹ́wọ́ fáwọn. Ta ni bàbá bébì Wùmí wọn ló ti. Ẹlẹ́rìí lẹ́ẹ̀mejì kí n tó ṣe gbégbó fún yín. Ẹlẹ́rìí lẹ́ẹ̀mejì. Fẹ́ẹ́ni olófo, Ọlọ́run fẹ́ gba public lawyer. Public toilet lawyer, ẹ máa fi toilet sí. Tẹ́ni ti wúlò kọ́ ó ti nínà gíjẹ́ o. Tẹ́ni fẹ́ gba ẹjọ́ náà Tẹ́ni fẹ́ gba public lawyer. Ọmọ tọ̀ṣọ́ náà tó nà. Our boss, tẹ́tí bàbá pé Tẹ́ni ti ní nickname ni. Tẹ́ bá ti ń pè Tẹ́ni ẹ mọ̀ fi wókùwókù sí i. Ẹ mọ̀ fi wókùwókù sí i. Ó ní gbogbo wọn, àwọn ò trọ́ọ̀sì wọn, wọ́n kàn wà ní ó tọ́ sí Yọ̀mí. Olówó ni gbogbo. Ẹ̀gbọ́n yín dáadáa, wá ìtẹ́bí ló bọ bedroom voice. Ẹ jọ̀ọ́ ẹ tún reverse ẹ̀ díẹ̀ tó yín mi gbọ́ dáadáa. Gbogbo wọn, ó ní owó náà ta sí owó ni wọ́n wá kó. So I need the public. Ó yẹ sọ náà, ó ní show, I need the public. Ṣé ìjò ló ràn ẹ̀ fún wọn? Ó ní ẹ̀yẹ́ kí n bá sọ́mọ́ yẹn sọ o. Ó ní show public lawyer yẹn. A lọ máa béèrè question lẹ́yọ̀ kọ̀ọ̀kan ó gbòkan tó yẹ kó béèrè ìyẹn máa bá wa máa béèrè ó ní ṣó yé yín. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n ẹ dákun ọ̀gá wa ẹ jẹ́ sọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì yóò já mi ẹ jẹ́ sọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì yóò gbádùn
ó wù mí kí n sọ̀rọ̀ díẹ̀. ó yá sọ̀rọ̀ pápápá ó yẹ ẹja fi wúrà lẹ̀ ó yá sáré sọ̀rọ̀ pápápá. ká tó mọ̀ sí òfófó àti ní tẹ́ bá ti fẹ́ máa dárúkọ tẹ́ni ó ti ní nickname tẹ́ni wókùwókù láti mọ ẹni tẹ́ ń sọ. máa sọ̀rọ̀ lọ time tí ń count o. ẹ wò ó èmi ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo wa a kú ọdún ẹ̀nì happy mother's day akínyìn o àṣẹ mi lórúkọ Jésù wọn ò ní fi wá ṣe lòmíì justice for Mohbad a máa rí gbà lórúkọ Jésù Kristi olúwa wa àmín. gbogbo ẹ̀yin ẹlẹ́yọ̀rọ̀nù justice gbogbo ẹ̀yin ìyá olórí burúkú nu justice gbogbo ẹ̀yin mọ̀dàrúnú justice akí ẹ̀yin náà o akí yín o bàbá tí àdá alátarodo fún yín àgbákò ọlọ́run kó mọ bá gbogbo yín lọ́kọ̀ọ̀kan o lórúkọ Jésù Kristi olúwa wa àmín. ṣe rí ọ̀gá wa ọlọ́run ẹ lọ́ọ̀fù Mr. Lati torí ìdíwé bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sanadíṣì ó wà lórí bẹ́ẹ̀ lọ́ọ̀fù ọ̀gá wa show love ẹ show love mi sí Mr. Lati ò show love sẹ́yìn wọn ò show love sẹ́yìn ìyẹn ti lọ torí a mọ̀ wípé ọ̀gá wa wọ́n nífẹ̀ẹ́ wọn àti rí ìfẹ́ bọ̀dá Lati lójú yín bọ̀dá ni o kìí ṣe bọ̀dá o bọ̀dá Lati. ìfẹ́ àdàbà ni ẹlẹ́yẹlé o. kìí ṣe bí ẹlẹ́yẹlé. àdàbà ni wọ́n lọ ní fún wọn. ṣe rí ọ̀gá wa wàláì ẹni tó gọ̀ ní gbégun nù wọ́n sì léyìn egọ́ lẹ́ẹ̀mejì wàláì Yomi ti gẹ́ẹ̀tì bọ̀dá yín gidi sàn-án ni o Yomi ti gẹ́ẹ̀tì bọ̀dá yín gidi sàn-án ni o Yomi ti mú bọ̀dá yín ó ti kó orí bọ̀dá yín sínú àgò rẹ̀ bẹ́ẹ̀ sì wá gba bọ̀dá yín bẹ́ẹ̀ sàánú rẹ̀ ló kú báyìí o torí èyí tẹ́mi ti rí tí ń ṣe bọ̀dá yìí kì í sojú lásán mọ́ Yomi ti fi tìró ká wọn lọ́pọlọ lọ ṣe rí Yomi tiẹ̀ Ikebe super olórí burúkú ó lọ sí Yomi ayé rẹ ti bàjẹ́ tí wọ́n bá wá àwọn professor náà olórí burúkú wọ́n ló yẹ wọ́n wá mọ́ number 1 Yomi tí wọ́n bá ń wá àwọn tó gba degree àti masters nínú orí burúkú àti irọ́ Yomi wàláì kò yẹ wọ́n mú méjì Yomi ìwọ ló yẹ wọ́n mú number 1 tó ti màtìgbà tọrọ rí o ti dòmí mọ́ láti ọjọ́ tí KB sister KB ti gòkè tán tí ló ṣe fíìmù kan scammer ló ṣe láti part 1 to part 2 Yomi àtijọ́ náà mo ti mọ̀ wípé tí wọ́n bá ń wọ oyè inú sí àkọ́bí oyè inú sí Yomi ní jẹ́bẹ̀ Yomi àkọ́bí oyè inú sí yọ fẹ̀kan máa gbébọn ká mọ̀ pé wọn náà ti dìgárọ̀ ọlọ́sà Yomi ẹ wá ní Yomi lọ́pọlọ ẹni tó lọ́pọlọ ní ló lè ṣerúṣẹ́ tí Yomi ṣe yìí ẹ mọ̀ pé ò lè jíjà àti scammer àwọn gan ni wọ́n mọ́ wá intelligent jù àwọn ọpọlọ wọn mọ ṣiṣẹ́ ni yóò mọ ṣiṣẹ́ ni wọ́n mọ bí wọn ò ṣe ní mú wọn bí wọn ṣe yọ bọ́rọ́ níbi ọ̀kan tó gbọ́ Yomi kò ní dáa fún ọ olórí burúkú ni ọ olórí burúkú aláyé bàjẹ́ ní olùsì ní olè ní ọ awáyé mọ́ ṣe rere ní ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ olórí burúkú ni wọ́n bá jírí ọ láàárọ̀ yẹ mo bẹ́ẹ̀ lùgbò ní Yomi kí ló dé tí ìgbésí ayé ẹ rí bá Yomi ṣé inú ayé ìwọ nìkan lọ́lọ́run kó gbogbo ìdààmú 2025 yìí sí ni Yomi ṣé inú ayé ìwọ nìkan lọ́lọ́run kó gbogbo ìfòòró 2025 yìí sí ni torí kò yé mi fún ọ olórí burúkú ò lè mọ̀ sọ pé tó bá fẹ́ sọ̀rọ̀ láàrin 5 minutes Yomi ó ti dárúkọ owó lẹ́ẹ̀mẹrin ayé tó kọ́kọ́ wá owó ló pàyẹ́ ẹ̀ ìyá tó bí Yomi ayé tí ìyá kọ́kọ́ wá ó tó bí owó ló pàyà Yomi tó bá ti ń sọ̀rọ̀ kan báyìí owó ni tó bá ti ń sọ̀rọ̀ méjì báyìí owó ni Yomi sórí ẹ̀ burú ṣé pọ̀rí bàbá rẹ̀ sọ ṣiṣẹ́ fún wọn ó ṣiṣẹ́ fún wa nínú J4M ni tó lórí burúkú ló fi wá mọ́ sọ̀rọ̀ owó ni owó ti ba ayé wèrè jọ ó ti dorí wèrè rú Yomi ó sì ń gba gbogbo owó náà olórí burúkú kí ló fi ń ṣe ìtẹ́mi rí tó yàtọ̀ lára rẹ ni pé ó yọkun ó yọ̀dí sí ó sì tí ń tirun Yomi wèrè lóòjọ́ Yomi wèrè lóòjọ́ ṣé dandan ni kó o bá yé bàbá rẹ jẹ́ ní láì ṣe bàbá Mohbad àbò lórí burúkú ni máa yí ló yẹ káwọn ayé ó ti lẹ Yomi ń dì ó yẹ wọ́n ti fàjùlọ hàn wàláì ó yẹ káwọn ayé ó yẹ kí wọ́n ti lé sí Yomi là ó yẹ wọ́n ti sán Yomi ń dì ó yẹ kó ti mọ́ ti lé ètò su wàláì tàláì torí orí burúkú tí Yomi ń ṣe yìí wàláì kò lè pè rẹ
Yọ̀mí orí burúkú tó ra wọlé kò lè béèrè yóò bá tiẹ̀ jẹ́ ni ó máa bá tiẹ̀ jẹ́ ni lẹ́nu tiẹ̀ olórí burúkú ẹlẹ́nu yẹ̀ẹ́lẹ̀ ìwọ wá ní bàbá gift tán fún bàbá o gift tí bàbá ń gbà o láyọ̀ tán fún wọn o kò yẹ ká máa gbà kò yẹ Yọ̀mí ọlọ́wọ́ àgbákò ọlọ́wọ́ ti lè pàdé ẹ̀ ó ṣe kò ń jẹ́ àgbákò ó ṣe sùn kò ń gé orí olórí burúkú àpapọ̀ ìṣòro ọlọ́wọ́ gbé wọnú ayé ẹ̀ Yọ̀mí kí ló dé tó ń fòkú ọmọ bàbá yìí yọ̀ Yọ̀mí kí ló dé tó ń fòkú ọmọ bàbá yìí yọ̀ tó bá lè help ẹ̀ Yọ̀mí fi bàbá yẹn sílẹ̀ fi bàbá yẹn sílẹ̀ Yọ̀mí ó ti tiẹ̀ gan ti wájú tìyàbọ̀ olórí burúkú ìyàwó rẹ̀ lọ Yọ̀mí kí ni ìṣòro ayé rẹ̀ ó sì nǹkan kan kò sí nǹkan kan tó ṣe tó sọ sídìí àfíró lórí burúkú àmọ́ pariwo pátápupa lórí burúkú sáwọn tó ń yẹ di wọn lẹ àwọn tó ń yẹ pátá wọn ní ojú fọ ṣé pátápupa náà ń lò ní Yọ̀mí àwọn tó ń gàdí tí ń gàdí fún ọ dákun ṣé pátápupa náà ń lò ní tó lórí burúkú ẹ bá sọ̀rọ̀ kan pátápupa ni o kò dákọ pátá gírèrè pupa náà ni olórí burúkú olóṣooṣorí bí àwọn oṣooṣi aláyé bàjẹ́ ṣé wọ́n fi sí ọ ni fade actor ìwọ tó yẹ kó ògo rẹ ti wọ òkun tó yẹ kó mọ bẹ lọ bọ́lá ó ṣe bọ́ dágbà rẹ padà Yọ̀mí ó wá wánú jfm ó wá ganu wá sexy mi sì ti sọ lánàá wọn ní lórí burúkú rẹ tó bá ti ń ṣẹ́jú pàkópàkó bí ó lélẹ̀ wọn ló lórí ìlú tí wò ló fi ọpọlọpọdà láti lọ tó bá ti ń ṣẹ́jú pàkópàkó bí ẹni fẹ́ jí nǹkan Yọ̀mí olórí burúkú olóṣì obìnrin mímọ̀ tí ló ti ro ìwo ń tọpin ó ti létí ro gbogbo ojú ti kó nú tán ojú gan ti sáfórí Yọ̀mí ìwọ wá ń jáde síta oríṣiríṣi narrative ó sàn léli bàbá yẹn ni Yọ̀mí kí wá ní ìṣòro ayé ẹ kí ní ìṣòro ayé ẹ Yọ̀mí sọ fẹ́ kí Ọlọ́run gbé àdánwò bá wọ̀ náà Ọlọ́run sì máa gbé bọ̀ àdánwò tí bàbá yẹn rí fi sẹnu gátagàtá sí bàbá Yọ̀mí Ọlọ́run ó fi bẹ̀wọ̀ náà wò Yọ̀mí torí ìkà ni ọ olórí burúkú ọkùnrin ni ọ ṣèbọ́kùnrin nìwọ náà ìwọ gbàdúrà kó o tọ́mọ láti kékeré láìsí ìyá kó wá dàgbà kó tásìkò tó fẹ́ máa ṣe fún ọjẹ́ kán sì gbẹ̀mí ẹ̀ ní ìfọ̀nàfọ̀sù Yọ̀mí ṣé ìwọ dákun tó bá jẹ́ pé wọ ni ṣé bó ló ṣe Yọ̀mí ṣùgbọ́n Ọlọ́run wàá fi kú ọmọ bẹ̀wọ̀ náà wò ayé òfin wa mọ bí ìwọ ló mọ̀ ọ́ sí bí bàbá mi mọ̀ sí Yọ̀mí ayé òfin kú ọmọ wọn ò fi bẹ ìwọ náà wò torí ìkànnì olórí burúkú ẹ̀dá sí ni alágbàkú èèyàn ni ọ́ olórí burúkú olè 419 àlùmọ́jìrì olórí burúkú àmọ́ pariwo NGO àlùmọ́jìrì tó lórí burúkú ń gbé kí NGO tí wọ́n ní olórí burúkú òde kò rẹ́dísítà tó wá ń dé ká wọ́n àmọ́ pariwo NGO ni o àwọn NGO tí ò ní lọ́ọ̀yà abẹ́rẹ́ pórí eléyìí ti burú sá sóòsè bí inú jọ́fẹ́ àwọn tó wà ń bí òlọ́pọlọ ní Yọ̀mí sóòsè bí inú J4M àwọn True Justice for Mohbad sóòsè bá àwọn tí mẹ́mí òlọ́pọlọ ní Yọ̀mí olórí burúkú gbogbo bí tí wọ́n bá ti mọ̀ pé wọ́n gẹ̀ẹ́tì òun báyìí olórí burúkú ò ní lọbẹ̀ ibi tó ti mọ̀ kó lè dé ọpọlọ wọn mọ́lẹ̀ ó lè bá tí wọn jẹ́ ibẹ̀ ni Yọ̀mí ó ganu lọ yá máa pariwo pátápupa pátá wèrè pátá dìdìrìn Yọ̀mí sórí ẹ burú bí eégún tí ń lé wèrè ṣé orí ẹ burú bí eégún tí ń lé wèrè ni ìwọ ikán náà lọ jáde ńjọ́ kínní àná tí ẹ bá rí bí wọ́n ṣe wọ́ Mohbad Nàìjíríà máa dàrú ni tí ẹ bá rí bí wọ́n ṣe ṣe ọmọ yẹn Yọ̀mí so a sì ní so orí CCTV kámẹ́rà ni ó yẹ wọn ó gbé ọ nítorí inú CCTV kámẹ́rà tó fi ní Nàìjíríà ó dàrú ó yẹ kó o wá sọ fún wa olórí burúkú kò sálágbára kankan bí kankan wọn kéré wọn ò lè kojú ẹ Yọ̀mí olórí burúkú kò mọ pẹ́rẹ́ ló mọ sákórèdé ìsìkọ́ mi olórí burúkú gbogbo tó ń jápa aláyé bàjẹ́ ń jò ló ti dé London Amẹ́ríkà kò lọ́jọ́ ló ti dé bẹ́ẹ̀ kan yìí olórí burúkú gbowó tán tó dé London tó ní wọ́n wá ń kanlẹ̀kùn mọ́ òun lórí aya assassin ń bẹ ní London àbó lórí burúkú lélẹ̀ ní sọ wáìnì ẹ̀wà nìyẹn àdìwẹ̀rẹ̀ Yọ̀mí ó wá ń sọ kò sálágbára kankan bì kan kò tún pé bóyá bíi 3 days ló tún ní ìwọ ti wọ bẹ̀ tán kó tó mọ̀ kó kẹnu kí ló kẹnu fún Yọ̀mí dàpọ̀ láàrin ìlú àti kí ló kẹnu ṣebí kò sálágbára kankan bì kankan Yọ̀mí kí wá ló kẹnu fá yí ẹ kí ló kẹnu fá yí ẹ kò sálágbára kankan bí kankan ò sì ń ṣiṣẹ́ òun láwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ àríkókò iṣẹ́ tí wọ́n ń ṣe Yọ̀mí sóò ti wá rí pé orí ẹ burú bí eégún tí ń lé wèrè Yọ̀mí ó ti rí pé orí ẹ ti burú bí eégún tí ń lé wèrè ó wà jáde síta ó wà mọ wíwìkúwì lẹ́nu ó mọ ṣe rádaràdó ó mọ ṣe rédèrèdè àwọn colleagues ẹ gan ní industry gan ti ń wọ̀ pé orí
orí Yomi ti burú ọpọlọ rẹ̀ ti gbálẹ̀ Yomi kí ló dé kí ni ìṣòro ayé ẹ̀ ní tó ń ṣe tí ò bá ti pè tí ò bá ti rí nǹkan kan tó fẹ́ ṣe nínú J4M fi bàbá yẹn sílẹ̀ Yomi ṣé bàbá yóò live life ẹ̀ Yomi fi bàbá sílẹ̀ tó live life ẹ̀ òun kọ́ ló pa ọmọ ẹ̀ olórí burúkú tó bá ti rí pé gbogbo ibi tó ti fẹ́ rówó wọn blọ́ọ̀kì ó wá jáde ní síta ó wá ní Mr. Muiwa o Mr. lọ́rọ̀ Mr. Muiwa wàláì ọ̀rọ̀ wọn ò dùn mí wàláì bọ̀dá yẹn pa I'm sorry to say that o bọ̀dá yẹn pa torí tí wọn ò bá pa ni àwọn wọn fa gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ̀ fún bàbá tó bá jẹ́ pé ìgbà tí Òdùmọ̀ṣù ti ń ṣiṣẹ́ tí wọ́n ti ń ṣe rádaràdá náà bá ti pariwo rẹ̀ síta ni wàláì gbogbo tí Yomi fojú bàbá yẹn rí wàláì ojú bàbá ò ní rí wàláì tàláì ojú wọn ò ní rí tó bá jẹ́ pé bàbá Mr. Alọ́ba ló bá wà ní pòṣíṣàn Mr. Muiwa ni wàláì bàbá yẹn wọ́n á ti rí justice bọ̀bọ̀dá Muiwa gentle àwọn kan ṣe bí ẹni ọmọgọ́dẹ ọ̀gẹ̀dẹ̀ nú ọsán kọ́lọ̀ ń dárí jì mí àwọn náà fa gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ̀ àwọn náà fa gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ̀ fún bàbá àwọn wọn fa gbogbo rọ́bìṣì fún bàbá tí Yomi fi sẹ́nu gbọ̀ngbọ̀n tó fi lẹ́nu òun tọrọ lórí bàbá yẹn àwọn náà fa fún wọn tó bá yẹ pé bàbá ni wọ́n wà ní déédéé náà wà ní pòṣíṣàn Mr. Muiwa ni wàláì bàbá yóò ti lé Òdùmọ̀ṣù lọ ti pẹ́ tí wọ́n ti kóra wọ́n ti súnmọ́ bèbè justice ṣùgbọ́n Mr. Muiwa ibi àwọn náà òun ọ̀jọ́ ẹni tó mọ́gẹ́dẹ̀ náà sọmọ́ pa díẹ̀ ni ló jẹ́ kó lórí burúkú Yomi yìí Yomi olóòórùn yìí tó yẹ kó ti kó gbogbo ọpọlọ sínú ìdì tán olórí burúkú sẹ́ni díwèrè lúdẹ nílùú tó ti jẹ gbogbo justice for Mohbad ó ti jẹ́ tán ó ti jẹ́ tó ti jẹ́ sórí ìtẹ́jú olórí burúkú orí Yomi nù bí ẹyẹ ẹgún yìí orí rẹ̀ nù bí ẹyẹ ẹgún ẹyẹ àkàlàmọ̀gbò yìí olórí burúkú oníwájú orí gbádágí bí ìlú bẹ̀m̀bẹ̀ láyé bàjẹ́ ìwọ̀rọ̀ wá tọ́ sí wọ lẹ́nu ó wá ń sọ̀rọ̀ sí bàbá ó ń sọ̀rọ̀ sí bàbá ó ń ṣe rádaràda ó dùn rí lóbi níyàwó òdúró ọ̀dẹ̀ tiẹ̀ olórí burúkú ṣebí wọn náà ló tọ́jú akóredé wá tó dédé éèjì Mohbad kán wá gbẹ̀mí ẹ̀ lójijì olórí burúkú ó ní yàwèrè ju bí bàbá ń ṣe yàwèrè lọ àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni Yomi tó o fẹ́ sórí burúkú ni kò fẹ́ bá mi dá fáwọn tó jáde lára àwọn àtiwọ́ náà ni Yomi sọ ń wá ìní wàrà nǹkan Gaza o Yomi sọ olórí burúkú ẹni tó gbé òkú ẹran rẹ̀ wọlé wàláì ó ń tọ́ náà ní ó wà gbé òkú ẹran rẹ̀ bọ́ta torí Yomi òkú ẹran ní ò kí ń ṣàlàyé ìwọ wá jáde lẹ́nu akáyín tiẹ̀ ó jáde lẹ́nu dọ̀dọ̀yọ́ tiẹ̀ olórí burúkú ń wò bí ẹni ọ̀ṣọ́ pa ìwọ wá ní ìwò sí ò bá bàbá ṣiṣẹ́ o Mohbad ni ìwọ bá ṣiṣẹ́ béèrè àdírẹ́sì ibi mọ́ọ̀gì ibi tí Mohbad wà kó o lọ bá kó o du ìwọ náà ti dábòkú sọ̀rọ̀ ní òkú di méjì olórí burúkú aráyé bàjẹ́ ìkà olórí burúkú àwọn olóṣì Yomi tí ó padà ta ni ó padà sórí ibú jálẹ̀ ni tó o bá lẹ́yìn bàbá Mohbad ó padà sọ tó jẹ́ pé ayé rí ó fi rún táyé rí ó fi rún yángayángá tí ò ní lè rí bí ẹ Yomi torí o ti súnmọ́ bèbè rẹ̀ thank you for the gift o torí o ti súnmọ́ bèbè tí wọ́n ti ba tiẹ̀ jẹ́ tí ò ní lè rí bí ẹ sọ lórí ibú ìwọ tó yẹ káwọn ayédàkùn sí òṣòlógùn lé ayé mọ́ ni ó yẹ kán ti fayé hàn Yomi ó yẹ kán ti fayé hàn kó ti fẹ̀yìn rìn lọ kó ti mọ́ ti lé tọ̀sù olórí burúkú aláyé bàjẹ́ olóṣì ní àmọ́ sẹ́jú pàkó ẹ̀bẹ́ rí ibi tó yẹ kẹ́ ti mọ̀ pọ́n ti kórìí bọ̀dá yín mọ́ inú agolo kan nu ó ní bọ̀dá yín ni ó gba first báwọn bá ti rí justice àwọn náà sì dánú lẹ̀lẹ̀ ní sí wáìnì tọwọ́ bọ̀ ní lọ́pọlọ ẹ̀yin náà wá ń wò bí ẹni tẹ́ gbàgẹ̀dẹ̀ lọ́wọ́ rẹ̀ ẹ wá wò bí ẹni gbàgẹ̀dẹ̀ lọ́wọ́ rẹ̀ Yomi sì ń tọwọ́ fọpọlọ tí yín ṣeré Yomi gbé nǹkan dání ó gbé nǹkan dání kí ni tó wá gbé fún yín látijọ́ yìí ó gbé nǹkan dání sọ kú tó pa bàbá àsùnwò fún yín ó gbé nǹkan dání sọkú tó pọ̀ lójú ọláyà London ẹ̀yin ò tí wàá mọ̀ pé tó gbé dání ló ti pọ̀ fún yín àtijọ́ ti wá sọ bá fún yẹn dàkú kí lórí gbélẹ̀ olórí burúkú tí wọ́n sọ fún ní station wípé 3 seconds video wúlò àwọn ò lè ṣe nǹkan kan lé lórí tó sì bọ́ síta tí sì ń parọ́ fẹ́yìn tí sì fi ń da mílímílí ní bá ti gbọ́ pé ọ̀rọ̀ owó báyìí etí náà Yomi yóò nàró níbi ìgèlè ọmọ lóòkù ó lòṣì oníwájú orí dápàdé irun gbanú bíi tó bú kan sórí our best scholar daddy ni ó bá tiẹ̀ gẹ́ àwọn wọn rún ayé ẹ tó lórí burúkú àwọn èbó sápọ́sáǹtì ló gbọ́ àwọn èbó mi tó ń sọ gan lórí burúkú kò yí ọ Yomi àwọn èbó òfò tó ń ní tó ń sọ gan kò yí ọ
èyìn bó bàbá oní bàbá ni ló ń yá lò lórí burúkú àṣewérè náà ń ganá wò wá Yọ̀mí ká dáa fún ọ kò ní ra gbá fún ọ Yọ̀mí kò ní ra gbá fún ọ bálálẹ́ bá ní ó dáa fún aláàárọ̀ ò ní jẹ́ Yọ̀mí torí òun fún ọmọ bàbá òfin yọ ni òfin gbomijé lójú bàbá tí bàbá yóò bá lè sunkún tí yóò bá lè sunkún síta sunkún sínú ẹlẹ́dàá bàbá òun yóò sì fìyà jẹ ọ Yọ̀mí o ò lè yọ bọ́rọ́ Yọ̀mí wàlẹ́ ò lè yọ bọ́rọ́ gbogbo èpè tó ń gbà àtẹníjàta àtẹníjẹpo àtẹni tó ti táṣọ àfọ̀ṣẹ́ lánàá kọ̀rọ̀ yàrá rẹ̀ Yọ̀mí gbogbo èpè yóò ṣẹ̀mú yóò bá ṣẹ̀dá rẹ̀ mu toró lórí burúkú ni ọ́ ìkà ni ọ́ olórí burúkú rẹ̀ ń bẹ́ ń bí o ó tún ti ganu débi ó tún fẹ́ gbé yìnbó tí bàbá àwa dádì àwa best scholar dádì ó tún so lórí burúkú àfi sákúrósáǹtì yìí náà ni ó Yọ̀mí onísákúrósáǹtì olórí ibu onísákúrósáǹtì ọ̀ràn onísákúrósáǹtì òfò àti pátákùpá wèrè tí ló ti rò lé sí ròtàn ojú ti parẹ́ mọ́ wèrè lágbárí ojú ti parẹ́ mọ́ lágbárí sẹ́yìn gan òjòkú tán ẹ̀ ń bá mọ̀ báyìí ẹ worí Yọ̀mí àfi bí orí ìgúnnu olóṣì ẹ̀wọ̀n ẹ dákun mo dúró náà justice yìí wà láàárín gbà láṣì Ọlọ́run ẹ jẹ́ ṣe kán mọ́ kóbó torí àwọn tó kù. Thank you. Daddy wẹ káàbọ̀ Thank you so ẹ bá wa much. dayé Yọ̀mí ẹ bá wa dòpónú wèrè rú ibẹ̀ ń bí. Thank you. Miss Best Kalawa, good evening, sir. Ẹ káàbọ̀, sir. Ọ̀gá ayé máa gbé wúrà bùnmi sókè mọ́ ẹ̀jọ̀. Wúrà bùnmi ti skata gbogbo tébù. Ó ti jẹ́ kí rẹ́rìn mo ti wà lẹ́lẹ̀ ní ẹ̀jọ̀. Oga. Ẹ kúrọ̀lẹ́, sir. Mr. Ishaq, good evening, sir. Good evening, ma. Coffee. Sir, ẹ kúrọ̀lẹ́, sir. Should I? Yes, sir. Continue, sir. Continue, sir. Yes, sir. Continue, sir. Okay. Good evening. Good afternoon. Good evening, everyone on this platform. It's another beautiful day. And we thank God for the opportunity of today, for the confession of a complete distraction that God has been able to reveal, and he has not been forced to confess to the whole world his mission on this cause for justice. People before now may not know that this guy came just because of donation. But he has used his mouth today to confess. But before I go to his confession, there is something that a lot of people are missing, and he's still using it to distract us. I will lay a small background. How this man is deceiving Latisne. Let's start from the CCTV. We discovered CCTV before Yomi. We are all been advocating for police to work on getting the CCTV in the house. And Yomi later joined us. He went the angle of CCTV. It was on Mohbad Street. And he said he had discovered a neighbor. A neighbor that has no name and no telephone number. And the neighbor asked for one thing from Yomi, a court order. He has an NGO. He said he is not the person. Yomi told her point blank that it's his NGO that is working, that's not him. Why is it difficult for Yomi's NGO to work with the police to get a court order? Yomi failed to work on the court order and decided to come public. Correct?
pé nẹ́tíwọ̀kì. Sexy me about a mute. Sexy me about a mute. Okay, continue, sir. There's a CCTV pointed at Mohbad's compound. They were carrying people in and out. As everybody was moving in and out. This is a big true. And that is why all of us joined this Yomi. And when Yomi left the scene, he disappeared. He claimed that there is a threat on his life. And he said before he was leaving, he has handed everything over to the police. If what the neighbor asked for is a court order, and there is no telephone number of the neighbor, the name of the neighbor is not known, waiting Yomi send people go do for neighbor's house, a neighbor that was not expecting anybody. Yomi lie all abroad. There is need for somebody to follow up his lead, and that is why he brought Baba Mohbad and Mr. Muyiwa into the picture, for them to follow up. Because he was just telling you that now he is outside of the country, he has discovered this, he has discovered that, and that now there is not, and somebody, a reasonable person would think there is somebody to follow up. The court order is there, but Yomi said the lawyer needed to go and meet the man that was not expecting anybody. That day, the Sheyi that was sent couldn't identify the place. They were asking for the specific address, a court order that requires a specific target. It was a specific order for a particular